Alhamdulillah, all of your family. You are shaming a con. Amy, Baba Basiru, Baba Basiru, but I want to remember me. Along by saying Yabasiru, Salu Matolo, Matu, can you add you me? Only look there, break on his back. Moshe Labu, there will be more to look at. Follow your bar, you touch it. Ti o ba gba tun se a fese yin na ni ori a lo ta fi ra moto ni enu won bo wo ta ri lori social media a fun jeun ni a ti lowo do bi pe ka ma ra moto eni a o ba se luwa a lowo ta fi jeun lo to a lowo ta fi jeun ama ru awon bukata bayi ke se dole onje gangan lo important bukata agun moto a sa fi aye ke se ti patipa ti o ba ti gba tun to se do basiru yin o ma fese rin ya basiru ati baba basiru na ta ba lo location a gbon kada o ayin fans ni ani content to po ta fe drop amo to sele yin nisin ni o ko irere si okan koja ni to sele yin nisin ni o ko irere si okan ni o ko ba oluwa re se gbadun be se nwo wa ayin fans e jo e sanu wa o e sanu a to rowo ameni to ba lo lowo kokun wa a toro wo ameni to ba ni eda kun to lo ebun wa tori joy giver yin la je fun ara yin e ma so pe you guys you are our joy giver e je kinu titi wa nu odun ka nu otun le tun bo ma bi ninu olorun o sanu gugu e fans wa iru eleyi a ni fi san fun ra wa o olorun o ni se wa ni eni ti o mo accident o gbogbo n to ba le wu ko sele laye olorun o ni ti jo mo ni ile wa o so